Bielo laun alaun aro aloko laun alaun kosun Belekele ke balaun yo se ke fun Èmi laun ló ní mo rí bàbá mi tó máa ń béèrè lọ́wọ́ alábẹ́fẹ́ mo tún dé. Bẹ̀fẹ́ mo tún ti dé gbàgede tó ní o. Mo dé torí ìyá mi pàtàkì tí ń ṣọjọ́ bí o ní gangan ni. Màmá mi pàtàkì tí ń ṣọjọ́ bí o ní kórèjọ́ pẹ́ láyé. Màmá mi ò ṣòyẹ mi tí ń ṣọjọ́ bí o ní. Màmá Yọ̀mídé tí ń ṣọjọ́ bí o ní kórèjọ́ pẹ́ láyé. Happy birthday to you. Ṣùkúrà ló gbé mi débi màmá Àlíà ló gbé mi dé gbàgede tó ní ó ní sáré tètè wá báǹkì màmá òun tí ń ṣọjọ́ bí o ní gangan ni. Ó ní tún wá gbéra kí n lọ dé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ní Ifẹ̀ ṣánilẹ̀ o. Mo pé yọ̀ǹdó rẹ̀ bẹ̀rù kó má tá à ń fira. Ẹ̀yin lọ́mọ onífẹ̀ẹ́ àbúrò ọmọ kápò owó rẹ̀ mọ́ ìgbé ọ̀ọ́ni ẹ̀rù jẹjẹ. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni wọ́n á gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Kóńgà kó ń bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bàbá kọ́ bá nífẹ̀ẹ́ bàbá bá kúkú ẹ̀gbọ́n náà folúwa rẹ̀ ṣe. Èmi tí ń kọ́ bá nífẹ̀ẹ́ mú làkún. Dòrọ́bà ló ní jẹ́ṣẹ́ fún ìran àdúní làwọn ọ̀pápá làdọ̀. Wọ́n gbàdáre ńlá wọ́n gbàlàndọ́kùn. Gbogbo wọn náà ní jẹ́ ń bá wọn nífẹ̀ẹ́ òkú ní kókó ẹ̀gbẹ́ yìí gbé fẹ́ kán mọ́ gbégún rẹ̀ gbó. Wọ́n màmá mi ò èyí gbé fòṣà ọmọ òkú ṣàràrọ̀. Màmá Yọ̀mídé ọmọ agẹmọ́lẹ̀ yóò gbé fún. Wọ́n ọmọ agẹmọ tó ti kékeré pọ̀ láyé yẹn lé ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́. Wọ́n àbú ọmọ olódò kan tàràrà. Wọ́n ọmọ odò tó sàn wéréke ló lọ sàn wéréke ló dẹ̀yìn ìkùlé ọ̀sìnlẹ̀ ló dábàṣà. Wọ́n ló ní pé ló gbọ́dọ̀ bù mú ìran àgàbàjà kan ó gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Kí ìgèdá onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ̀sọ̀bọ̀rọ̀ mi wú mi bí dandan kó máa ń bá lábẹ́ ojú rábẹ́ sá ló ní ìfẹ́ òní jẹ́. Wọ́n ilẹ̀kùn mẹ́rìndínlógún tó olúfẹ́ ti ń jọ sí. Wọ́n bá tẹ̀sán lé wọn tẹ̀sán sóde ẹgbẹ̀gbà níṣe. Wọ́n ẹ̀yin lọ́mọ nílò kan bàtẹ́rẹ́ bá ọmọ nílò kan bàtẹ́rẹ́ bá ọmọ nílò kan ìlú tán fa wẹ̀kùn ti níjọ́ sí àkétégbètì erin náà fi sọ̀sán rẹ̀. Wọ́n kó ní pélé ó gbọ́dọ̀ jó ìran àkàbàjà kan ó gbọ́dọ̀ yẹsẹ̀. Ìgèdá onísọ̀bọ̀rọ̀ ní òdòlù náà yà nílé bàbá tó bí yín lọ́mọ àbúntẹ́ni níyàn máa so kẹyọ. Wọ́n á máa mi pàtàkì tí ṣọjọ́ bí o ní mo pé ọmọ gbọ́ dídùn ẹnu mi. Ṣùkúrà tún ní ó tẹ́wọ́ mọ́ ṣàmì àdúrà mi. Màmá olóríire tí ṣọjọ́ bí o ní gangan. Yèyé lúwa o olóòbọ̀kùnrin kò níkú olóòbọ̀bìnrin kò nírun. Ìṣọ̀ máa jìnnà fún ọjọ́ èrè lọ́mọbìnrin jẹ́ lábọ̀ ọjà. Ó ní kó ń bá wọn pẹ́ bí ewé apẹ́. Kó dára lẹ́wà bí ọ̀ṣun. Ajímọ̀gbòǹgbò bí ewé erin kí gbogbo wọn parapọ̀ kó gbẹ̀wò àgbàdókè. Owó ìwọ̀n nílé ajé owó níwọ̀n iyọ̀ ìwọ̀n nílé olóògùn. Ayọ̀ rẹ̀ ò ní di ìbàjẹ́ ìsàn kì í san ní kọ́lọ́mbà mímọ́ yàwó ní wèrè. Màmá mi yèyé lúwà mo lójó oṣù ẹrù yàn wò kò ní kọ́ máa lápọn mọ́mọ́ fọ́pọ̀ pàṣọ pẹ̀wù jìgìdì lọ́rùn ọ̀gbẹ́. Oníkàṣírí ọmọ rẹ̀ ó mọ̀tù òbí múra ó dá lákòókò. Lórí káṣírí ọmọ rẹ̀ má bá tù látàrí ṣe kọ́ mọ̀ tiẹ̀ sínú àwo epo àtòrí àtìjòkó ní sọlọ́rọ́ bá ṣírí. Yèyé lúwà tán bá ní kígbé ìpèrè ó mọ̀ gbénú gbó. Gbègbèrè ó gbénú gbó yóò wọ èrè gbòrògbò. Ẹni bá ní kí tẹ̀tẹ̀ yìí ó mọ̀ tẹ̀nà tẹ̀tẹ̀ yìí ó wá tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀dàn. Àtàrí ẹ̀yìn ò ní tóbi tó fi mọ́ sọ́kojú. Abẹ́rẹ́ ẹ̀yìn ò sì ní gbòǹgbòrò tó fi mọ́ sàtọ́ náà fòkùn. Ìgbà ọdún láyọ̀ ọdún kan ní fún yángẹ́mọ́ yóò ní tẹ́ẹ̀dù kú dídò bá fọ́kù pàtẹ́. Ayé ò ní mú ọ níbi ọmọ. Ayé ò ní mú ọ níbi ọmọ. Ìwọ náà ò ní rẹ̀rù tó mọ̀ dí. Ayé ò ní mú ọ níbi ọmọ. Happy birthday to you.
má fojú mi pojú, ẹ má fojú mi pojú, ẹ má fi gbà mí pé gbẹ́, ẹ má fi gbà mí pé gbà. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ nígbà, ọ̀tọ̀ nígbà, ọ̀tọ̀ nígbà. Alábẹ́fẹ́ lórúkọ tèmi, Jàǹfẹ́nìfẹ́re ni bàbá tó bí mi lọ́mọ, ọmọ wọn nílé olómọ.